ṣé ti rí tí ẹ bá fẹ́ ṣe connection compressor yìí, ibi negative wire tó wà lókè tí mo plug white wire yẹn sí, ó ní negative tó wọ inú DC source, lórí negative source lórí DC ló máa wọ̀. So ibi positive ten wò yìí ní red yẹn, red terminal yẹn, òun ló máa wọ positive source lórí DC input. So ibi tí mo fi blue wire sí lórí C pẹ̀lú T tí mo fi black wire sí, òun ni wire thermostat. Tẹ́ bá fẹ́ test ẹ lè bridge wire yìí pọ̀ fún testing. Òun ni connection compressor yìí. Tí ẹ bá fẹ́ connect fan sí, ẹ rí positive terminal yìí pẹ̀lú ibi tí F wà yìí, òun ni wáyà méjì tó gbé wáyà fan wọnú bọ́ọ̀dù compressor yìí. Tẹ́ bá ti connect ẹ̀ sí ojú wáyà méjì yẹn, ẹ sì connect fan yìí ní kúkúrú. Báyìí ni ẹ ó ṣe connection. So ẹ jẹ́ ká test ẹ̀ lórí 12 volts source, ká wo reaction. Battery tó wà níbí, battery mẹ́rin ló wà níbí, 18 amps. Àkọ́kọ́, ìkejì, ìkẹta, ìkẹrin. Ọ̀bọ̀ owó. Compressor yìí ti bẹ̀rẹ̀ iṣẹ́ báyìí. Ọba ara wọ̀. Ìràwọ̀ dáàdì. So suction tube ló wà níbí. Ẹ jẹ́ kí n tún kámẹ́rà mọ́. Ẹ rí, èyí ni suction tube. Mo rọ́nà ẹ̀ lórí 12 volts báyìí. Outlet tube tó gbé pressure jáde. Ibi ló gbé pressure jáde. Ibi ni suction tube. Ibi ni suction tube. Ibi ni charging tube. Tẹ́ máa ti gba fill gas sí. So ó ti ń pump báyìí. Tó bá dé nú fridge báyìí, lórí 12 volts báyìí, fridge yẹn máa bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́. So ẹ jẹ́ ká wá wo charging current ẹ̀. Clamp meter mi rèé. Ẹ rí, ó consume 3.82 to 85 amps lórí positive terminal. Negative terminal consume 3.70 amps lórí negative terminal. Ìyẹn lórí 12 volts power supply. So ẹ jẹ́ ká test ẹ̀ lórí 24 volts. Ká wo ìyàtọ̀ tó máa ṣẹlẹ̀ nínú pressure. Ó jábọ́ ní straight, ọmọ yẹn popalities ní straight. Ṣé máa ti bí ọ̀kẹta báyìí? Àwọn olókùn ti lọ máa ń kà á máa ṣe finishing. Làbẹ́lò.
Oh. Ẹni fún mi ti ẹgbẹ́ òkú àwọn àjàmọ́lá. Mi ò lówó bẹ̀rẹ̀ àná, wípé mo dóde àwọn ni ẹ̀mí ẹ̀rí wọn. Ìbí náà lè ní bẹ̀rẹ̀. Mi ò rẹ́lẹ̀ ọmọ kéde kí n pọ̀ láì ní jíjì lánàá bí bàbí jẹ́ àbí. Kò yẹ kí n jáde lánàá. Ẹ sọ fọ́lọ́ pé kí n jáde sọ́kè. Ó sì wà lórí 24 volts báyìí lórí bátìrì méjì. Lásìkò ìpẹ́ṣọ̀ ẹ̀ ó ju tàkọ́kọ́ lọ. Pressure tó mú jáde ń sìn ó pọ̀ ju tàkọ́kọ́. Ibi tó gbé pressure jáde rèé. Suction tube rèé. Bí mo ṣe sọ, ibi ni charging tube. Ẹ ṣe rí. Ẹ ṣe rí. Pressure ẹ̀ pọ̀ ju àkọ́kọ́ lọ lórí 24 volts. So bátìrì méjì òun ni mo fi power ẹ̀ báyìí. So ẹ jẹ́ ká wo charging current ẹ̀. Consumption current iye náà tó jẹ lórí 24 volts. Lórí 24 volts ó jẹ 5.20 amps lórí positive wire. Lórí negative wire ó jẹ 4.23 amps. So ẹ jẹ́ ká wá test ẹ̀ lórí 36 volts. Orí 36 volts ló wà báyìí. Ó ti bẹ̀rẹ̀ iṣẹ́ báyìí. Pressure ti high gidi gan báyìí. Ẹ rí. The pressure is very extraordinary high. Orí ibi tó gbé pressure jáde rèé. Tẹ́ bá rọ̀nù ẹ̀ lórí 36 volts ẹ lè lò fún freezer tó tóbi gan up to 300 litre. Ó lè ṣiṣẹ́ lórí freezer tó tóbi báyìí tó tóbi tó up to 600 litre. So ẹ jẹ́ ká wo energy consumption báyìí lórí positive wire ó consume 3.29 amps. Ẹ jẹ́ ká wo lórí negative wire. Lórí negative wire ó consume 3.30 amps. 3.30 amps approximately. Basically tẹ́ bá fẹ́ run compressor yìí pẹ̀lú freezer ńlá tó tóbi tó up to 300 litre, ó wà advisable pé kẹ́ run ẹ̀ lórí 36 volts. Kẹ́ run ẹ̀ lórí 36 volts. Tó bá jẹ́ freezer kékeré ẹ run ẹ̀ pẹ̀lú 24 volts. Tó bá jẹ́ freezer tó kéré pátápátá ẹ lè run ẹ̀ lórí 12 volts for best result.
ẹ ti rí wípé nínú àfihàn fídíò tí mo ṣe yìí ẹ ti rí nípa bẹ́ẹ̀ ṣe lè ṣe connection compressor bẹ́ẹ̀ ṣe lè ṣe wiring fúnra yín tí yóò fi ṣiṣẹ́ dáadáa kẹ́ fi gbádùn iṣẹ́ láì ṣẹ̀ṣẹ̀ máa wá èèyàn kan tí ó lè ràn yín lọ́wọ́ láti bá yín ṣe connection. So ẹ ṣé, thanks for watching, see you in the next video.